gbogbo ẹ̀ a gbọ́dọ̀ ṣe ní kélekèle. Òòṣà ní òun ò bẹ́ nìkan jà, òun ò bẹ́ nìkan bínú. Ibà tún sọ bákan náà, báwo ni bàbá wa, báwo làwọn ṣe máa bá ẹnìkan jà pé kò sí ẹni táwọn ń bá jà nínú wa. Nítorí náà, tí ó bá jẹ́ ẹ̀rù bóyá nínà ló ṣe àwọn obìnrin wa tí wọ́n jáde, àwa kó gbogbo wọn jáde kí gbogbo akájọṣepọ̀. Iṣẹ́ wà lọ́wọ́ yín lọ́yọ̀ọ́ o. Gbogbo tí a ti ń dé obìnrin ló máa ń pọ̀ jù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wo obìnrin ká pọ̀, ẹ jẹ́ ká mú pápápá torí ká sì tún lọ sí ìlú míì. Mo kí gbogbo wa o, orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ di dandan kó wá sí ìmúṣẹ. Igbó! Igbó! Ẹ jẹ́ ká wá pe bàbá wa náà, Ìbà Gani Adams. Ṣé wá rí, a máa wá ṣe mistake kan. Mo fẹ́ kí gbogbo ẹ jẹ́ ká correct ẹ̀. À ń dárúkọ àwọn ọmọ, à dárúkọ bàbá. Gbogbo ibi tí a bá ti ń sọ̀rọ̀ Yorùbá, aláwọn bàbá. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí bàbá Akintoye. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Ìjẹ̀bú èmi, orí Ìjẹ̀bú ni máa ń wọ̀ fún bàbá Akintoye. Bàbá ẹni ìwà pẹ́ àgbáyé. Bàbá ẹni ìwà pẹ́ o. Wà pẹ̀rẹ́ ni, wà pẹ̀rẹ́ ni, wà pẹ̀rọ mọ̀ rẹ̀ bàbá wa wà pẹ́. Ẹ má jẹ́ ká máa gbàgbé bàbá Akintoye o. Ẹ mọ̀ pé torí wàhálà bàbá yìí ò sí nílùú mọ́. Tí a bá wá